Ọlọ́run ẹ̀bẹ̀ lábẹ́ Kọ́láwùnmí aya Adigun ṣọ̀pọ̀ ọdún láyé ni o. Elédùà abẹ̀bẹ̀ kíkú má ṣe pàbúrò Àṣàbíléwé o. Ayọ̀ ní àhádé àwà o, ọmọ ìyá bí rẹ̀ ṣọ̀wọ́n o. Torí ẹ̀ l'Àṣàbí mi Bùkọ́lá ṣe ní kí o happy birthday. Mama goodness mọ́mí ìdẹ̀ra Olúwa o. Ìdẹ̀ra Olúwa o kó bá ọ gbé. Ibi gbogbo tí wọ́n bá fẹsẹ̀ tẹ̀ wá rojú rere Ọlọ́run ọba o. Ọmọ Ìjẹ̀ṣà mòrò ọmọ wa ògbókun Ògúnràlú Ìyèkan Ògèdèngbé gbókùngòrò níjẹ̀ṣà. Béèyàn bá fẹ́ ṣe Jẹ̀ṣà lóore ẹ má ṣe fún wọn lóbì ẹ fún wọn níyàn. Torọ ọmọ wa oníjẹ̀kọ́ yángán o. Ìjẹ̀ṣà ò ní sùn sórí ẹ̀ ní àtẹ ẹ̀ka. Ọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́ olóbì kan wọ́wọ́ tiri wọ́. Obì tó bá ta àwọ̀ sápò ẹni èyí tí ò tá àwọ̀ sínú igbó kẹ́hàn kó burúkú lè rí ń jẹ. Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lẹ́rú ọwá tí múná roko. Nílé ìyá rẹ̀ ìwọ lọmọ Àkúrẹ́ olóyè mẹ́kún amúdásílẹ̀ fògùn ẹnu pani. Àkúrẹ́ lónìí Déjì wọ́n pé Déjì lálá ọmọkùnrin tó kó bọ̀ fàgádà pérín obìnrin tó kó bọ̀ ó fọ́ọ̀nì sí ló pẹ́kun nílé àwọn màmá tó bí ọlọ́mọ. Ọmọ olómi méjì àìpọ́n olómi méjì àìbùwẹ̀ olómi méjì àtẹ̀kànmọ́lẹ̀ kan tó pọn kan. Ọláwùnmí aya Ọlámípọ̀sí o wọn kì í relé ọkọ rẹ o. Mo dákẹ́ kí akọ́ráyè nílé ọmọ ogun tẹ̀lúdú akíkanjú lójú ogun arógun mọ́sà ogun ló so wọ́n pọ̀ ní mo dákẹ́. Ọmọ ẹyẹ akọ tí ń fọhùn bí èèyàn bá ò bá mèdè akọ bí abo làárí. Ọmọ gbàgbà tí ń gbára ilé tún ń gbára oko. Ìwọ ti ṣọdún èyí ó wá sómìràn láṣẹ Ọlọ́run ọba o. Àṣàbí mi tó ń ṣàdọ̀là tó ń jẹ́ Bùkọ́lá òun ló ní kí ọ púpọ̀ pé wọ́n ò ní mo ṣe o. Happy birthday to you. Ìgbà ọdún kan ni.